lórí fídíò Chimba tí mo post lọ tí mo sọ wípé Chimba máa ń cause kí ayan máa wọnú bedroom ó dẹ̀ máa ń cause kí òórùn burúkú kó máa wọnú bedroom. Mo wá sọ nínú fídíò yẹn wípé instead of doing Chimba like this pé rather go for Chimbaless. So àwọn èèyàn wá comment lọ́ndà post yẹn wípé báwo ni Chimbaless ṣe rí kí n fi hàn wọ́n. So Chimbaless yẹn òun lẹ̀ ń wò yìí ìgbà tá à ń ṣe lọ́wọ́ òun lélẹ̀ yìí ìgbà tá à ń ṣe surrounding yẹn lọ́wọ́. Tẹ́ bá wo gbogbo materials tá a lò gan ẹ máa rí pé white 45 àwọn materials tá a lò nìyẹn a lò bend a dẹ̀ lò tí àwọn materials tá a lò nìyẹn. So bó ṣe rí gẹ́lẹ́ òun lẹ̀ ń wò yìí nígbà tá à ń ṣe lọ́wọ́ everything perfect even though gan ìgbà tá a ṣe tán òun lélẹ̀ yìí ẹ wo gbogbo compound yẹn bó ṣe neat àwọn access point ẹ òun lẹ̀ ń wò yẹn. So tẹ́ bá ṣe Chimbaless yẹn tẹ́ bá wọ́ floor yín gbogbo ẹ máa neat ẹ wo gbogbo àwọn plug yẹn àwọn access point yẹn ni ẹ wo gbogbo ẹ ṣe yọ everything seems very perfect ó make sense gan. So kò ní sí wípé wọ́n máa mọ Chimba kele sínú compound yín gbogbo àwọn wá disfigure compound yín everything will seems very perfect and look beautiful. And then tí any blockage bá dẹ̀ occur which is very rare tí any blockage bá dẹ̀ occur ojú bí tá máa tu try ojú access point ẹ̀ òun lẹ̀ ń wò yẹn. And then lára àwọn 3 advantage tó wà nínú Chimbaless òun ni pé number 1 kò kí n harbour insect yes kò sí nǹkan tó jẹ́ pé iron disturb yín nínú ilé. And then number 2 lélẹ́ ó máa ń prevent bad odor yes because right from the start láti máa introduce vent sí both waste and toilet. And then the thirdly is that kò sí nǹkan tó jẹ́ wípé omi penetrate ẹsẹ̀ foundation lè yín àbí ẹ̀yìn window yín orin omi because there is no any way tómi fi lè gbà láti penetrate and it's very beautiful. Ẹ jẹ́ kí n mọ opinion yín ní comment section lórí ọ̀rọ̀ Chimbaless yìí.